Nah, ini baca lagi nak lobe. Limadha ad-da'watu salafiyya wa laysat ad-da'watu islamiyya. Ibere kan to se pataki gbani. Iruju laden. Limadha ad-da'watu salafiyya? Limadha ad-da'watu salafiyyatu wa laysat ad-da'watu islamiyya? Ese to bi je pe da'wa salafiyya la gbe kan ri la la fe salaye. Da'wa islamiyya ko. Da'wa islamiyya ko. Ibere yan se pataki gan iruju nla kan ni o oye ba yin si lo fi jasbi awon kan lawojo wa won ni awa n ta wa gbe dani adawatul islamiyya ni al aqidatul islamiyya al aqidatul islamiyya e ma fura o oye ba yin si e se to fi jasbi o wa di adawatul salafiyya ti se adawatul islamiyya na'am se ke se wi pe e fe ma pin awa muslimi yele yele bayi nigba te yin tun da dawa kan ya toto ninu islam na te ri dawa salafiya se ke se pe e tun fe bere si ma pin awa muslimi yele yele ani muslimi ti pin yele yele tele awa ko la pin won muslimi o ti pin yele yele tele awa ko la pin won eyin te fe ma pretend bi eni pe muslimi o pin e fe sabo si ni gbogbo apata la mo pe muslimi pin yele yele eleyi si ni nkan kan ta nabi sallallahu alaihi wasallam di salaye pe yo sele ni to de sele ti o si yemeji nbe o de ti sele abi wa hadha waridun fi hadith al-iftiraq eleyi nkan to wa ni ninu hadith al-iftiraq arabi ni wa sataftariqu hadhihi al-ummatu ila 73 firqa كلها في النار الا واحده انا بني الامه هنا ما قين حديث انس بن مالك تيم بابا غوي النبي صلى الله عليه وسلم جي بيو اي بي الامه يي او ما قين سنه 73 او ما قين سنه 73 انتي او شله ني تي او سنه تي او فغ تي او تو تا فغ با افي كو شله او ده شله كودا النبي صلى الله عليه وسلم تي جاري لاي تو فين شله nitori pe anabi o ti jari laye ti rori awon khawarij to ti bere si jadi abi ko ni ta nabi sallallahu alaihi wasallam de soro to po nipa won anabi o ti jari laye ta nabi bi soro nipa qadariya sah wa la la so iftiraq ti bere o ti pe so e ba yin si awon muslimi ti pin yele yele ati pin yele yele so nigba ta ti wa pin yele yele yen o ti jọran eyan fun wa ki a yan iru ilana wo ni wo fi se islam ti e iru ilana wo lo n pepe si iru ilana wo lo yan laayo to fe pepe si oye bayi kana amran daruriyan jiddan o ti di n to di ọran eyan o di n to di ọran eyan alamọri to di ọran eyan nitori wipe qad ikhtalata al-habilu bin-nabil nkan ti dapọ ẹsẹ̀ ara ti dà papọ̀ mọ́tíyàn ó ti wá di ọ̀ràn èèyàn kéèyàn yan irú ìlànà tí ń tẹ̀lé ọlọ́run ọba lọ́sùn pàánà tara sọ inú ọ̀nà qur'an ọlọ́run ọba ní wa kadhalika nufassilu al-ayat wa li tastabina sabilul mujrimin ọlọ́run ọba ní báyìí la ṣe máa ń ṣe àlàyé àwọn àyà wa ní fọ̀sí wẹ́wẹ́ ki oju ona awon ti won je odaran ko le ba han la budda min istibanati sabilil mujrimin la budda min istibanati sabilil mujrimin oju ona awon ton je odaran gbodo han ko oju ona awon ton je ni re igba ti nkan da ru lojo kini ana olorun ba ni ma kana allah li yadhara al mu'minina ala ma antum ali hatta yamiza al khabitha min at tayyib ti nkan ba ti fe daru ọlọ́run ọba àlékẹ́lá máa ń yàn ọlọ́run ọba àlékẹ́lá ò fẹ́ kí nǹkan máa dàrú papọ̀ nítorí ọlọ́run ọba àlékẹ́lá fi sọ al-qur'anu al-karim kalẹ̀ fasammahu allahu furqana ọlọ́run ọba àlékẹ́lá wà pè ní furqan li'anna al-qur'an yufarriqu bayna al-haqqi wal-batil wa ahli jannati wan-nar
wa yufarriqu bayna al-aba'i wal-abna. Naam. Bimadha? Bit-tauhid. Qur'an ama sukmi ala ri ududu atiro. Ama sukmi ala ri omana to ma aljanna. Ama sukmi ala ri ubi atoma. Pelu tauhid. Abia koni. Fariqun fil jannati wa fariqun fil nar. Allah subhanahu wa ta'ala yuhibbu al-furqan. Allah ba li kala nife al-furqan. Allah ba li kala nife al-furqan. So Allah ba oba to dawa laysa rabbad damj. Allah ba yin so ba aladalu. Ke so ba aladalu muru boya. Allah ba ni ma kana Allah liyadhara al-mu'minina ala ma antum alim. Ọlọrun ba o ni fi awon mu'mini le lori nkan te wa lori eyan ti gbogbo wa daru atawon almunafiqun atawon mu'min atawon igbagbo ododo hatta yamiza alkhabitha min at-tayyib. Ọlọrun ba Allah subhanahu wa ta'ala o ni fi won kale ti Ọlọrun ba Allah subhanahu wa ta'ala fi se iyato laarin awon ti won je alaburu atawon enire atawon enire oya mi. So nitori e an lati se yato iru da'wa won won pepe si to ba so wi pe ad-da'watul islamiyya ni o ye ba yin si a so wi pe ad-da'watul islamiyya ala ayyi asas lori ipelewo wa ala ayyati fikra lori roriwo. Naam. Tori pe ninu islam nsin awon afkaru ti po regbete o ti po regbete so eleyin bayi in ta agbodo ma se ni in ga ta agbodo ma se ni so lo fa lo je si pe a nse yato pelu ad-da'awatu as-salafiyya ipepe awon asiwaju rere ipepe awon asiwaju rere. Naam. Bele na se je ni ki ma gba si pelu iyan na ki n fi asiwaju so mo ti dahun. لماذا الدعوة السلفية وليست الدعوة الإسلامية؟ مش دعوة كذا يقولي بها. نعم